ní báyìí a máa sọ ìmáàmù a máa sọ di aṣáájú ìsìn ìbílẹ̀ a máa sọ ṣéèkì di babaláwo tí ó di aṣáájú ìsìn ìbílẹ̀. Ẹ mọ̀ pé ọwọ́ tí igbá tá a bá fi yákà la máa fi sán igbá tá a fi yákà la máa fi sán so ẹ lọ jẹ́ kó yé báyìí máa sọ ìmáàmù àti ṣéèkì a máa sọ wọ́n di babaláwo níbi tá a ti ń bá bọ̀ yìí so ká wá mọ̀ ta ló jùlọ tó bá ti lè jẹ́ pé eré tí à ń bára wa ṣe nìyẹn àti rí yín náà a gbìyànjú láti dára wa mọ̀ so ìjọba ló ń bọ̀ wá làjà lẹ́gùn ṣéyàn ìyẹn ẹ̀kan ó ṣojú gbogbo yá. èyí tí ó mú mi wá rahmatulahi wa barakatuh èyí tí ó mú mi wá sí orí ẹ̀rọ ayélujára lásìkò yìí ni ọ̀rọ̀ tí ń lọ nípa àwọn kan tí wọ́n ń fi bàbá wa Ọọ̀ni wé ọlọ́run tí wọ́n ń pe ọjọ́ ọlọ́run lọ Ọọ̀ni ju ànábì Muhammadu lọ padà ń bẹ́ àṣìṣe ní tó ń sọ ọ̀rọ̀ kájákájá ọ̀rọ̀ kátíkátí ni ta ló ń tọ̀hún lórílẹ̀ ayé ta lè fi wé ọlọ́run ta ló ń tọ̀hún irú ọlá àwo ló ń tọ̀hún ní irú ipò owó lọ́wà ta ló fún un nípò tó wà nǹkan tó ju ọlọ́run lọ. èmi ò gbà pé ẹni tí a sọ fún bẹ́ẹ̀ ìyẹn bàbá wa Ọọ̀ni èmi ò gbà pé ẹni tí ẹ wíhùn yóò tẹ̀yìn gan lọ́rùn kí wọ́n pẹ́ ju ọlọ́run lọ wọ́n pẹ́ ju ànábì wa Muhammadu lọ ẹ̀fẹ̀ wọn fa ní tí ọ̀dà lé lórí o ní tí ọ̀dà ọ̀rọ̀ kátíkátí ọ̀rọ̀ jágájágá ní gbogbo ẹni tí bá ń wírú ẹ̀ kì í lọ kódà àwọn ọ̀gbọ́dọ̀ sọ pé ẹ ju Jésù gan lọ ìkọjá ààyè ni àsọjú ọ̀rọ̀ kìí sàsọjú ọ̀rọ̀ gan ọ̀rọ̀ játíjátí ọ̀rọ̀ jágbájágbá tí ọ̀dà létí láti máa gbọ́ tí ọ̀dà lẹ́nu láti máa wí jáde ẹnirú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n fẹ́ káyìn kó dìbọ́ǹkì ọ̀rọ̀ yẹn bàbá wa Ọọ̀ni ẹ dìbọ́ǹkì ẹ má jẹ́ wọ́n fa tí ọ̀dà lé lórí torí a máa irú ègún tó wà níbi wọ́n máa wírú ẹ̀ sí yẹn wọ́n kọ pé ẹnìkan ó ṣe déédéé ọlọ́run tàbí òun gan tó ju ọlọ́run lọ àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ látijọ́ tí ẹ pera wọn lọ́lọ́run gan kí ló gbẹ̀yìn wọn Fáráò ẹjẹ́ wà pèjúwe rẹ̀ inú omi òkun pupa lọ́lọ́run tẹ̀rì sí inú mi sì dùn mọ́ omi òkun dáadáa ó so Egypt pọ̀ mọ́ Saudi Arabia tá a bá ń lọ fún mọ́ra àbí hajj tá a lọ bàì sí ó dùn mọ́ mi kọ́kọ́ ojú omi mọ̀ máa bá a lọ ìwà máa wọ́kàn mi pé inú odò ní Fáráò náà sì parí sí o ọlọ́run má pa wá rẹ́ o ẹ má jẹ́ wọ́n fa tí ọ̀dà lé lórí kéèyàn máa fi rẹ̀ pé òun ju ọlọ́run pé mo jọ ọlọ́run lọ tó dá mi lójú pé ò tiẹ̀ lè tẹ̀yìn gan lọ́rùn bọ́ yẹ kẹ́yìn sọ̀rọ̀ lórí ẹ̀ kẹ́yìn gan sọ pé n ò tó bẹ́ẹ̀ kódà bàbá mi kankan ò tó bẹ́ẹ̀ tí ó kó ń jọ ọlọ́run lọ tàbí òun ju ànábì Muhammadu lọ tàbí òun ju Jésù lọ àwọn tí wọ́n ti kọjá àwọn ti lọ lórí dáadáa ká tó wá pẹ́ lọ́run tó dá gbogbo wa ọlọ́run tí ò lópin ọlọ́run tí Yorùbá ń pòun gbé lọ́wọ́ ọlọ́run tí ò ju àdúgbò wa náà lọ bẹ́ẹ̀ bá dé Egypt tí mo wí mẹ́sẹ̀ tẹ̀ ní ẹnìkan mọ̀ ní jẹ́ Ṣàngó tó kàkọ́ ta ní jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run tí ò débì kan kódà bẹ́ẹ̀ bá dá àwọn ìlú kan Nàìjíríà náà gan tó ní Ṣàngó lòun mọ̀ ń ṣe ń tó Ọya Ọbàtálá wọ́n pè kí ní jẹ́ ọlọ́run tó pé ọlọ́run ti bo ọlọ́run tó yẹ pé gbogbo ayé ní ń sìn ní ń wárí fún ní ń forí balẹ̀ fún ní Allah táwa ń pè lọ́lọ́run lọ́dọ̀ tí a òyìnbó gán gbà bẹ́ẹ̀ òun ń pè ní God lọ́dọ̀ tí a Egypt tẹ́mi gbé dáadáa púpọ̀ àwọn Kipti àwọn Coptic àwọn Akbat tí wọ́n lójú ọ̀nà tí ìjọ ànábì Àyísá Jésù àgá gbà pé ọlọ́run òun ló dá ànábì Àyísá ọmọ Maryam àgá Allahu ni a máa wí Allahu ni a máa wí kódà àwọn ọ̀gbà mẹ́ta lọ́kan lọ́dọ̀ tí a torí mo súnmọ́ wọn púpọ̀ ẹ̀wẹ́lù tí mo gbé púpọ̀ ni àwọn ọ̀gbà mẹ́ta lọ́kan tí ẹ máa fẹ́ ṣe àdúrà gan tí president bá pè ẹ́ táwa tá a jẹ́ ọmọ akéwù tá a jẹ́ sojú olùkọ́ kan tá a bá wà ń bẹ́ẹ̀ tí wọ́n sọ pé bismillahi alladhi kunna na'budu pé pẹ̀lú orúkọ ọlọ́run ọba tí gbogbo wa jọ ń sìn nínú wọn ó wì ọlọ́run wo la sì jọ ń sìn ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni kódà wọn máa sọ pé bismillahi alwahid pẹ̀lú orúkọ ọlọ́run ọba ọ̀kan ṣoṣo alladhi kunna na'budu èyí tí gbogbo wa jọ ń sìn níbi táwọn gbà pé ọlọ́run ń bẹ dé wọ́n gbọ́ ọlọ́run ọ̀kan ṣoṣo bí ìbá sàwọn àgbègbè kọ̀ọ̀kan láfíríkà ní ẹni ẹ máa ń ṣe mẹ́ta lọ́kàn gan káti ẹ̀ fi yóò lẹ̀ torí kì í ṣe bẹ̀yẹ gan mo ń lọ
bí mo ń lọ ni pé bàbá wa Ọọ̀ni ẹ má jẹ́ wọn fa tí ọ̀dà sí i lórí ẹ̀yin ẹ dìbọ́ǹkì irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ má fẹ́ra ayé wé Ọlọ́run ẹ má sì jẹ́ wọn fi yé wé ẹ̀yin gẹ́ takò ẹnìkan ò tó bẹ́ẹ̀ o torí ewu tó wà ńbẹ̀ lọ́jọ́ máa sọ fún yín o Ọlọ́run ga pọ̀ ọba tó ga ni o téèyàn bá ti fẹ́ra ẹ̀ wé tàbí ó fẹ́ra ẹ̀ ṣe déédéé Ọlọ́run ó yọ sóńtọ̀ wọn o Ọlọ́run.